ogo ogo ilu agbara ẹnu agbalogo ẹnu agbalogo ojo wẹliwẹli máa gbọdọ iṣẹ wí awo tèmi ọmọbọlá wà lábàá mi ọmọ rí adúwà lọgbà ewúyà máa jẹ. Ìyá mi alábí náà máa sọ́sí abí amọ́bọ̀já gbọ́rọ̀gbọ́rọ̀ ojú wẹ́líwẹ́lí olú ọmọ ló kí ẹ àyíndé o. Ojú wẹ́líwẹ́lí ọ̀rọ̀ ẹ̀wọ́ ni ẹgbẹ́ta tún owó lọ́dọ̀ọ̀rọ̀ pa. Ìyá lọ́jà lágbára. Àná kábíyèsí odò sọ̀rọ̀ ifá lòun ti jẹ́ sáà ibi. Wọ́n da kàúsà fi kékeré. Ewé a máa jẹ́. Ewé a máa jẹ́. Ìyá lọ́jà mú kí yín. Ìyá lọ́jà sí ilifá. Omi ya lágbára ni o, ìyá lọ́jà sí ilifá. Òyìnbó ẹlẹ́jà, ìyá lọ́jà sí ilifá. Òyìnbó ẹlẹ́jà tútù, ìyá lọ́jà sí ilifá. Òyìnbó ẹlẹ́jà tútù, ìyá lọ́jà. Sílífà làwà ìyá lájà òyìnbó ẹlẹ́jà àlájà sílífà. Sílífà tàbí sílífà tàbí. Ajá sí nífa làwà lè. Ìyá lọ́jà mi lágbára. Ìyá lọ́jà gbogbo tàgbára.
Oni mama ya causa la que cree. Aya otu. Alaja Silva. Mama idi risu. Alaja Silva. ESP Mansura, Ajase, Ayakazin. Mansura, Ajase. Ajase, Mansura. ESP, Assistant Superintendent of Police. Mushishalo, Mawa. Okahe, Mansura.